mo máa fi gbogbo ayé mi tẹ̀lé Tinubu ni. Òun ló yọ okùn tí Buhari fi sí mi lọ́rùn kúrò. Sunday Igboho ló sọ bẹ́ẹ̀. Sunday Igboho Adéyẹmọ ti sọ pé kò sí ẹni tó lè ní kí òun má ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Tinubu nítorí Tinubu ló gba òun sílẹ̀ lẹ́yìn tí ìjọba ààrẹ àná Muhammadu Buhari sọ òun di ọ̀daràn tí wọ́n ń wá. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò kan pẹ̀lú àwọn alátìlẹyìn rẹ̀, Ìgbòho ní Tinubu ló tú òun sílẹ̀ nínú ìwé àwọn ọ̀daràn pẹ̀lú àtìlẹyìn àwọn orí adé kan nílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ohun tí òun ṣe lásìkò náà kò burú tó kí wọ́n gbìyànjú láti gbẹ̀mí òun nítorí ẹ̀tọ́ òun gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lòun ń béèrè fún lásìkò náà. Ohun tí mo ṣe kò burú, mi ò pààyàn, mi ò kí ń ṣe ọ̀daràn. Ajìjàǹgbara náà ló sọ bẹ́ẹ̀. Ó ní kí ni ẹ̀ṣẹ̀ mi? Ṣé mo ní kí ọmọ Yorùbá má rìn ni? Ta ni mo pa gan-an? Mo ní ẹ̀yin Fúlàní agbésùmọ̀mí, ẹ má pa wá mọ́, ẹ kúrò lórí ilẹ̀ wa. Ìwọ Buhari tí ó jí ààrẹ tí o kò bá ti lè ṣe déédéé, ẹ pín Nàìjíríà. Ohun tí mo sọ nìyẹn, kò tí ì pọ̀jù ọ̀rọ̀ tí mo lè sọ lọ. Ẹ̀tọ́ wa ni mo béèrè, ó wá ní kí wọ́n wá pa wá. Wọ́n pa Àdògán, wọ́n pa ìyá Fàtáì, ìyá mi kú lé lórí, wọ́n pa àwọn kan lẹ́kọ̀ọ́ lórí ìrìn àjò náà. Gbogbo ohun tí a lè ṣe la ṣe, a ò rí òmìnira gbà. Ìgbòho sọ pé ọrùn òun nìkan ni bùkátà gbogbo àwọn mẹ́wẹ̀ẹ̀wá ọ̀hún tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ́wọ́ báyìí. Tinubu ló yọ okùn lọ́rùn mi o. Ìgbòho sọ pé àwọn orí adé kan nílẹ̀ Yorùbá ló dìde tí wọ́n bá òun lọ bá Tinubu kó yọ okùn tí Buhari fi sí òun lọ́rùn kúrò. Tinubu sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà ló ní òun kò ní dẹ̀yìn nínú àtìlẹ́yìn òun fún Tinubu. Kódà ó gbé gbogbo àwọn tó ń takò òun pé òun tẹ̀lé Tinubu ṣépè. Ó ní màá fi gbogbo ayé mi tẹ̀lé bàbá Tinubu ni, yóò sì wọlé sáà kejì. Ẹni tó bá wá nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, ó ní láti ṣàtìlẹ́yìn fún mi pẹ̀lú ààrẹ Bọ́lá Tinubu tí mò ń tẹ̀lé. Ó sọ síwájú sí pé àwọn ọba aládé kan ní àwọn yóò bá òun bá Tinubu sọ̀rọ̀ kí òun lè máa ṣàkóso ètò ààbò ilẹ̀ Yorùbá. Ìyẹn tí òun bá lè rí ọ̀dọ́ bíi 50,000, ìyẹn 50,000 tí yóò kí òun lẹ́yìn. Ó fẹ́ kún pé Tinubu ti ṣèlérí àtìlẹ́yìn fún òun o láti máa kojú àwọn agbésùmọ̀mí tó ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Ìgbòho parí ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ló wà lẹ́yìn òun fún ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa bá wa darapọ̀ mọ́ ìkànnì yìí. Ẹ máa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wá. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.